gbogbo ara le to wo wa patapata e ko ojumo re ojumo alayo ni o je fun wa arema adebanjo ojedeji arema adebanjo ojedeji je o soro o pidi lori ero mo ma woran ati ero asoro mo gbesi jo to tin gbesi nisin mo je baba fa awon kan mo je oko mo tun je ore mo je omo si je omo bibi ile karo ojire to ba je rin ajo ile aye ile fe so ni abi ti bi se abi ti gbogbo e na ko na ara won ilu kan ti won pe ni muda keke akoraye mo ti bi mi ni nkan bi ogoji odun o le die seyin leyin gba ni won gbe mi lo si ipele kan ta pe ni benue lati jo ni ilu makodi pelu baba ti alajo odun 83 la pada si ilu muda keke wo gba yen omo kekere la si wa bi o bere ile iwe alakobere ni Southern Army Primary School Kule Street mo da keke mo pa ile iwe yi na ni mo to fi lu yen sile ni pe mo lo si wori efron ni wori ni pe le delta gba be pada si Kogi ni ida ni pe le Kogi mo pada si lu mo da keke lo si pe le Ondo kaakiri titi ti mo fi lo si ile iwe Naro Capital University of Technology Ogbomoso mo ka nipa imo science pure and applied physics ko to ri pe mo lo si Ladoke mo ti bere se ori radio mo wa pelu eni to ko mi ni course lori radio ero radio ngba na abi fatai da wa bo te je pe ko to di gba yin a n ba won sere ori tage kiri ngba Victory Drama Ministry mo da po ni odun 1993 awa ni eka ekun ife ngba na kakiri kakiri ko ti pe mo wa lori afi ati pade alfata dawa ha to wa komi ni ba ti n pede odun 1998 mo ti dada ni won ko se audition fun audition gba yen o pe ni ko si independent lo titi lawon ipinle mi ni ipinle Ondo ngba na to ba ti je artist wa je staff audition ta si won ti fe gba e musician wọ́n ti kọ lẹ́tà mi wọ́n ti sign employment letter mi ṣùgbọ́n gà mi wá sọ̀rọ̀ kan lọ́jọ́ náà lọ wọ́n ti sọ fún pé ọmọ ẹ̀yẹ dá o ó ṣe dáadáa máa gbá o pé ká wá mú lẹ́tà ẹ̀ ni ọ̀kan mi wá pè mí lálẹ́ pé ó máa sàn kí n lọ iléèwé pé kí n bá lọ iléèwé á jẹ́ kí ìrìn àjò mi yá nídi iṣẹ́ yìí ó jẹ́ nǹkan tó bá mi lọ́kàn jẹ́ gan pé mi ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí staff lọ́dún 1998 náà ṣùgbọ́n to God be the glory but I had padà lọ náà mo lọ sí ìlọrin nílùú Kwara pia ìbẹ̀yẹn tó súnmọ́ Ògbómọ̀ṣọ́ tí olùfẹ́ lọ yunifásitì mẹ́ mo lọ Ìbàdàn àti ìbẹ̀yẹn láti ń wá síkò títí ti àbẹ̀rẹ̀ lọ́dọ̀ Alade Adumire ìtọ́mi tẹlifíṣàn kọ́lọ̀ máa foríjì ìkànnú àwọn ọ̀rẹ́ mi tá a jọ jọ́ rẹ̀ múlẹ̀ ó jáde láyé dàpọ̀ sí kódà lórí ọtọ mi kébù tv nígbà náà from there a tún lọ radio lagos abẹ́rẹ́ sí ní ṣètò lórí radio lagos banjo ojedeji on fm lọ́jọ́ sunday àwọn tó bá ń gbọ́ dáadáa ń wà ẹ́ aago márùn-ún àbọ̀ sí aago mẹ́fà àrọ̀lẹ́ ni lẹ́yìn ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ àwọn ètò míì lọ sí bí sùgbà yẹn alájì tá wà lábẹ́ àwọn ni ọlọ́run lò ń gbà yẹn a máa sanwó fún rédíò ká tó lè sọ̀rọ̀ tó bá ti sanwó lọ lórí afẹ́fẹ́ ó dàbí dẹ́rẹ́bà tí ò ní ìwé ìrìnnà ọkọ̀ ni dráìvà tí ò ní license kò ní mọ́tò wà ní so ìgbà yẹn alájì wàá pè mí pé àṣó lè ṣètò outside lagos náà why not gbọ́dọ̀ pé iṣẹ́ tá a láṣẹ ni wọ́n wá ní bcs bàbá yẹn ti dolóògbé sí chairman bcs nígbà yẹn bàbá wa àtìládé àtóèbí àtìlàtó ló máa ń pè wọ́n so bàbá yẹn ni wọ́n wá ní pé kí alájì tá a wà lábẹ́ fáwọn pírẹsẹ̀ntà márùn-ún tó ṣọ̀ pẹ̀lú àwọn kan pé márùn-ún pé àwọn fẹ́ change orientation ìbàdàn gbà yẹn wàhálà pọ̀ ọ̀rọ̀ òṣèlú gbogbo bàtà wa lọ sí ìbàdàn àwa tá a lọ ńgbà náà mo ti dárúkọ bàbá wa pa ẹ̀mí fàjẹmi lẹ́yìn kọ́ lọ ń forí jìun àṣàmú akínrìndè bàbá yẹn wà ní abẹ́òkúta wọ́n ti jẹ vice chairman local government kan rí alájí tá a wà lábí bàbá wa táwọ akínṣọlá àtẹmí àwọn márùn tán kò lọ sí bcs ńlá yẹn ni pé ká ti change orientation àwọn aráàlú kó mọ́ dàbẹ́ ni pé gbogbo ọ̀lú lóṣèlú torí tí pírẹsẹ̀ntà kan bá sọ̀rọ̀ lórí rédíò wọ́n lè lẹ́gbẹ́ òṣèlú báyìí ló ràn wá ó ti fẹ́ dogun gbà náà bcs ńlá wa lọ ibẹ̀ là ń lọ ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń lọ weekly ni wọ́n fún wa ní ọjọ́ wednesday
Wednesday ton wa fe mi o da pe awon eyan sa fun pe o da pe to kan wa ni gboro badan mi ni fe daruko pe ni gbugba awon eyan fi sa fun time mi o se keji ti mo se le nikan wa so pe ah e tin se to to gba mi a olohun ma ni pe o gba ti n ba dan ibadan la wa ni oro that was 2010 la bere mo wa ni bi stress n ba dan mo wa ni Radio Lagos Leko mo wa ni Radio Nigeria Choice FM 103.5 awon mede ta mo run papo awon kokon wa sele pe ilu yi ti di olomo fe mo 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 ni na mo ti mari ati niyawo ati wa bimo omo yi yo jeun ki se pe boye mi ati awo mi nikan won omo yi oko mo lo fowo gun wa mu lojo waju emi se ti ma n lo awon ilu ibo ko kan tele ba ku we na mi ba to papo emi n lo ta si to Nigeria boya bi tolorun fe ka ba se oro si so lori afefe di na lati de ade gbianju mo ti lo renew visa mi ti lo gba Schengen visa pe mi Germany o ba gba mi France ma mo na won yan Spain na ma ri bi kan de si me ni mo wa bere test transmission le se ti mo wa pelu ni si yen FAAJI FM ko loruko ngba yen mo be se se ton be ti lo won se lo won tin play won awon re mi wa ba mi ni Choice FM losan ojo kan mi le gbagbe sina debite dabe bo wa nbe side adisa ore mi kan pe ni ode awon meta yen wa ba mi pe ogbeni oro radio tan so ba mi na emi na gbo ni mi o ni interest lo radio bo ti so e je ka jo debe awon wo lo wa ni charge won ni a pe abo show mi de ni eh abo show mi de chama because nigba kan ri ngba tan se gbe fiban filana ni independent broadcaster of Nigeria Dr. Ambrose Shomide awon ni won je chairman Lagos chapter emi Adebanjo Ojedeji mo de je PR ajo wa lori te ton le fe ran mi dada awon wa ni charge lede okay to ba ti di next week Thursday tori Thursday program ni Choice FM bojo na lo e wa ba mi e je ka lo ri won ni ka won yan ma ko proposal wa o wa de agbe pa ma lo Thursday mo wa de ni lale Thursday ni the following day Friday ni mo ni radio kan tai mo ni phone kan gba Nokia ma gbo radio lori mo wan tu mo wa de 106.5 mo wa bere si gbo music ton play Yoruba music lo repete ah eleyi inspiration den wa ta ba ti erori ofe ru le se bayi mo wa pa awon re mi pe frequency ewo le won se bi radio ta won so fun eni pe se ba bo shum de lo wa ni church mo ba mu phone ba pe won hello doctor are mo bawo ni baby en ko awa dada e sa ku ri radio ni ah orire gbogbo wa ni ojo wo ni kin wa yojumo ni that was on a Sunday evening ojo yen jojo simi ni role gba oni kin mi wa yojumo ni ri mi office la ron la ah se mo pe ore nkan ton pe lore nkan to jinu ni mo la jo pe o de mi ati ni wa Thursday lati plan pa n bo tele in group ngba wa ni ke mi yojulo la so mi ni lati mo ba won hagi ba wa mo se office mo da mo joko to 2 hours ni reception lojo na lo oh busy awon ero po lodo won se meeting won a wole o wa mo a ki won gba yan man chop nokun ni what's up how you doing baba la ku radio awon radio gbogbo wa ni ki lo wa nbe febi tori oro radio ti su emi mi o lojun fe san le radio sai radio awon lele o le to yen pe awon oni gbowo lowo anybody pe won ani fi ni en kankan la ni ah mo ni yen de da ni joko mo ba joko mo ni but okay e ma nilo awon ti o mo ba yin karoyin ẹni lo àwọn tí wọn mọ bá yín jókòó sí the console tí ó jẹ deputy continuity announcer wọn nílò tọ ni wọn tí wọn lè kàrọ yín mo lè ká kí ló wà lóru yìí tá a lè ká ọkùnrin kan wà ń bẹ lọjọ náà lọ mo forúkọ bò lásìrí ó ní òyìnbó ni wọn máa ka ni wọn máa kọ ìròyìn tó tù sí èdè yorùbá lójú rẹ bóyá mo kọ fọkanáísà tí mi ò parí tí mo sáko mi àbí àlòkù bábà kan tí ò rí ṣe tó wá bẹ mọṣẹ ọrọ sísọ ni tàbí mẹkáníìkì ni mi tí mi ò rọ́nà lọ́mọ àbí ọmọ káfíńtà ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bóyá ti ẹ̀gbá lè wí kọjá amúnímù lè ṣe mo dẹ̀ rí pé alàgbà náà wá ń fi pẹ́ǹsì wọ́n fi kọ́ kankan sórí tábìlì fún kí n máa wá ọjọ́ náà lọ́hùn gbà tí wọ́n ṣetán nírọ̀lẹ́ tí wọ́n fẹ́ máa lọ wọ́n lọ abẹ́kúta wọ́n gbé mi lójú ọ̀nà ojú ọ̀nà yẹn mo ti mú fóun bẹ̀rẹ̀ pé àwọn rẹ ọgbẹ́ni n tá a sọ ó ti yàtọ̀ ó dàbí pé ibi tí agbin fẹ́ gbin obì sí obì ti hù bẹ́ẹ̀ n tèmi bá lọ tún ti yín yàtọ̀ ẹ̀yin ni kẹ́ ẹ múra yín ní méjì méjì kẹ́ ẹ wá fún n tá a jọ fẹ́ wá fún ọlọ́run dẹ̀ sí bẹ̀rẹ̀ ni wẹ́rẹ́wẹ́rẹ́ káfí bẹ̀rẹ̀ léṣe
FAAJI FM bi mo le fi gbogbo nto pe pa ni staff abi awon ton bere ti na mo awon ton bere na ni awon osise akoko gba yen olayin ka olayanju ka odadeju mo emi o ko bere si medi ba wa nbe ki mo oro FAAJI FM se bere titi emi o de emi o lagbaja kan lo titi ju ori ofe ta ba ni ka lo dada mo se gbagbo pe awon eyan meji meta le so pe agbiyanju pelu ori ofe ta ni titi di odun 20 year 15 or 14 was me the head of programs but a lo dale se radio mi le ni badan iyen Ripawa FM 95.1 and it was the head of programs in my online ka olayanju oh transfer lo sibe so gba ti aye yen wa yo le am bo lo se bi mo se the head of programs iyen la gba titi di March 2018 ibani letter me to the letter puja pe from April 1st in your joking you so carry odun 2018 we have been assigned to assign a Banjo head of FAAJI FM station then the head can come back so I've been the head then the first head of station TTD at Kotawai won larbawa ti won ni islam lowo on sonu ede won no alquran ga wa nbe won ni idina sirantale mustaqim bi afini mana lolohun ba eni tolohun ba fi mana ni o ri ebun re elomi ira itan elomi lebun ti o lore ofe ati lo oto ni keyan mo ko lebun kan ko wa lanfani ati lo oto ni keyan lebun ko ma mo emi nkan ti mo mo ni pe lati igba ti mo ti wa ni ile eko alakobere mo lo re kan ni primary school ajo bere primary one ta fi jo jade to ba ngbo mi bayi o je inspiration kiti lo ma fun mi wuri gidi lo re mi fun mi Amos Adewuyi loruko e to ba ti di Friday ani segment class kan ta ma nse ta ma npa lo alo apamo awa o de gbe odo awon arugbo sugbon Amos Adewuyi yo ti bo si waju yo pa lo a ma pa tewo fun o je nkan to ma wu mi lori pe ah mo fun baba mi lorun titi olorun ba mi fọlun ke olugbenga ojedeji a lo yo kan baba mi mo to ba titi dale daddy wa pa lo atun bere atun to gbe ni atun e fun wa atun to mu ni every day titi ele lo wa je ara nkan to fun mi ni anfani ati ma to awon agbalagba lo lati kekere mo fe mo ti won mo mo fe gbo oro si won lenu ele mo ba titi mo wa bere si gbo olugbe gbenga deboye lati odo awon egbon mi ya ki mo lati breast ni gbo orin ah intani se yi debi gbogbo tan so yi ah se lo ye adugbo wa nbi na ni won ti bi baba awa na o ye ka le ni kankan to jo kini sugbon okan omode ni nigba na tori gba ni ma jade ile eko alakobere medical doctor ni mo fe je ti mo ti gbangba pe abai lati fe rin emi o ni lokan pe mo le so lori radio tabi tele ni o ti e rori sugbon gba ti mo koko wa ni ile akolo bere ti Amos Adewuyi to pe oni champion alore po gan bi o pa to mefa ta ti eni won ti po ti pari o lo ma n gbe gba oroke won lo fun mi challenges me mo gba mo jade primary school iyan da ipategun ti fe lo tori won mo mi lo si wi efun ni wori mo ti ko le yoba won ti n pe mi Lagos boy won ti e ri mi bi omo ilu kan Eko ni en ti o ba ti so yo ti o ba ti so ede sobo ti o so sekiri nbe Eko lo ti wa gba ti mo ti wa nu ni riri gba ti mo wa de Kogi ni ile awon igala mo pe akoye ki n sonu ile ti mo fi le jina mo wa bere si ka won we Yoruba gbojo denu gborun mo le class 1 mo ti ka opolopo we ti mo bere si ni ka tori mi o fe gbagbe ile gba ti mo wa jade secondary school gba ti mo fi jade secondary school mo fi wa wo pe e wa n tó ń ṣe lórí rédíò àti tẹlifíṣàn yẹ kí mi náà dẹ̀ lè mo kàn rìn gbérégbéré ni mo fi pàdé ọ̀gá mi Abdulfatah ìtàwọn àmọ́pẹ́ èmi náà lè ṣe àwọn kankan lórí rédíò ló fi ni kí wọ́n ṣe ọdíṣàn fún mi lọ́dún náà lọ so àti rí ọ̀nà lọ àti mọ ẹ̀bùn téèyàn ní kò jàbí kéèyàn láǹfààní àti lò ó so ni mo fi sọ̀rọ̀ àwọn lárúbáwá pé ìdínà sirantale mustakim ọlọ́run ọba ni kalafi awon temi gbogbo en to gba temi olona o gba ti e se mo dupe ibi ta nlo ibi ta de lati so de abi ibi ta nlo olon lo yi olon lo mo sugbon mo ri apere kan pe mo fe lo soselu